Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run wa, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Open your mouth and begin to thank God Lanu kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for giving you the grace fún orí ọ̀fẹ́ tó fún ọ to witness the last day láti rí ọjọ́ tó gbẹ̀yìn of the month of October. nínú oṣù kẹwàá. Lord, I thank you. Olúwa mo dúpẹ́ o. Lord, I thank you. Olúwa mo dúpẹ́. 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 Lord, I thank you Olúwa mo dúpẹ́. for giving me the grace Fún orí ọ̀fẹ́ tó fún mi. to witness the last day Láti rí ọjọ́ tó gbẹ̀yìn in the month of October. nínú oṣù kẹwàá. Lord, I thank you. Olúwa mo dúpẹ́. Lord, I thank you. Olúwa mo dúpẹ́. Lord, I thank you. Olúwa mo dúpẹ́. Thank you, Father. Adúpẹ́ bàbá. Thank you, Son. Adúpẹ́ ọmọ. Thank you, Holy Spirit. Adúpẹ́ ẹ̀mí mímọ́. In Jesus' mighty name, Ní orúkọ ńlá ti Jésù ní agbàdúrà. I want you to prophesy. Mo fẹ́ kí o sọ àsọtẹ́lẹ̀ Say November, pé oṣù kọkànlá you will favor me. wàá ṣojú rẹ wo mi. You will bless me. Wàá bùkún fún mi. Open your mouth and prophesy to the Lánàá month kò of bẹ̀rẹ̀ sí November. sọ àsọtẹ́lẹ̀ sí oṣù kọkànlá. November, you will favor me. Oṣù kọkànlá wàá ṣí ojú rere wò mí. You will bless me. Wàá bùkún fún mi. Thank you, Jesus. Adúpẹ́ Jésù. Amen. Àmín. Amen. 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 Blessings and glory, And glory. wisdom, thanksgiving, and honor, And honor. power and might belongs to the Lord forever and ever. Amen. I want you to pray to God, say, my Father and my Bẹ́ẹ̀ kí o God. gbàdúrà sí Ọlọ́run pé bàbá mi àti Ọlọ́run mi Let November and December jẹ́ kí oṣù kọkànlá àti oṣù kejìlá be a blessing to me and my family. kó jẹ́ ìbùkún fẹ́mi àti ìdílé mi. Open your mouth and talk to God. Lánàá kò sọ di àdúrà.
my Father and my God, Bàbá mi àti Ọlọ́run mi. let the month of November, December Jẹ́ kí oṣù kọkànlá àti kejìlá. be a blessing to me and my family. Kó jẹ́ ìbùkún fẹ́mi àti ẹbí mi. Let it be a blessing to me and my family. Jẹ́ kó jẹ́ ìbùkún fẹ́mi àti ẹbí Let it mi. be a blessing to my family. Jẹ́ kó jẹ́ ìbùkún fún ẹbí mi. Let it be a blessing to viewers all over the Jẹ́ world. kó jẹ́ ìbùkún fún gbogbo ẹni tó wà káàkiri gbogbo àgbáyé. Let it be a blessing to the work of my hand. Jẹ́ kó jẹ́ ìbùkún fún iṣẹ́ ọwọ́ mi. Let it be a blessing, O Lord. Jẹ́ kó jẹ́ ìbùkún Olúwa. In Jesus' mighty name. Ní orúkọ láti Jésù ní àgbàdúrà. The last prayer point, we just want to thank God. Àdúrà tó gbẹ̀yìn yìí a kò fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. But let me quickly chip in this. Ṣùgbọ́n ẹ jẹ́ n sáré sọ eléyìí. It has been battle. Ó ti wá ń jẹ́ ogun. All of us have been facing one battle or the other. Gbogbo wa la ti ní ìdojúkọ pẹ̀lú ogun kan àbí òmíràn. Early this year, Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, attack of coronavirus. ìgbógun ti gba àjàkálẹ̀ àrùn kòrónà. As if that is not enough. Ó dàbí yẹn ò tí ì wá tó. As the relief was setting in, Bí ìtura ṣe wọlé díẹ̀ wá. NSAS came up. Wọ́n gbógun ti àwọn SARS yẹn náà tún wọlé. But here you are. Ṣùgbọ́n ibi nìwọ wà. You are alive. Ó wà láàyè. I want you to lift your two hands. Mo fẹ́ kí o nawọ́ rẹ méjì sọ́run. Say, God, Sọ pé Olúwa. I just want to thank you. Mo kò fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ. I just want to thank you Mo kò fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ. for feeding me, Pé ò ń bọ́ mi. for providing for me, Mo ò pèsè fún mi. for taking care of me, Mo ò ń tọ́jú mi. for protecting me. Mo ò ń dáàbòbò mi. Though it was rough, Mo jẹ́ pé gbogbo rẹ̀ fẹ́ dàrú. though it was difficult, Mo jẹ́ pé ó fẹ́ le. but yet, O Lord, Ṣùgbọ́n síbẹ̀ sí Olúwa. you are faithful. O jẹ́ olódodo. I thank you. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. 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 Thank God over your husband, Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọkọ rẹ. over your wife, Lórí ọmọ ìyàwó rẹ. over your children, Lórí àwọn ọmọ rẹ. over your family. Lórí ẹbí rẹ. Thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ. If not for God, Bí ìbá ṣe pé Ọlọ́run ni. where shall I be by now? Ìbò là bá wà báyìí. If not for God, Bí ìbá ṣe pé Ọlọ́run. where shall you be by now? Ibo ni ìwọ náà ìbá wà. In Jesus' mighty name. Ní orúkọ Jésù ni àdúpẹ́. You be God. You no be man o. You be God. You no be man o. Alpha and Omega. You be God. You be God. Oh. You be God. You no be man. Oh. One more time. You be God. You no be man. Oh. You be God. You no be man. Oh. Alpha and Omega. You be God. You be God. Oh. You be God. You no be man. Oh. I pray for everybody here. Mo gbàdúrà fún gbogbo èèyàn tó wà níbí.
including viewers all over the world. àti àwọn tó ń wò wá káàkiri gbogbo àgbáyé. Today is the last day of the month of October. Òní ni ọjọ́ tó parí nínú oṣù kẹwàá. By the mercy of God, Nípasẹ̀ àánú Ọlọ́run. may the Lord put an end to your troubles. Kí Ọlọ́run fi òpin sí wàhálà ayé rẹ. May the Lord put an end to our problems. Kí Ọlọ́run fi òpin sí ìṣòro ayé wa. May the Lord terminate our pains. Kí Ọlọ́run mú ìnira ayé wa kúrò. Every troublers of our life, Gbogbo ẹnikẹ́ni tó ń yọ ayé wa lẹ́nu. may the Lord remove them from our lives. Kí Ọlọ́run mú ọ kúrò nínú ayé wa. The blessing, Ìbùkún, the favor, ojú rere, every good things of life ohun gbogbo tinú ayé yìí that October is still owing you and me. tí oṣù kẹwàá tó sì ń jẹ ìwọ àti èmi. In the name of Jesus Christ of Nazareth. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Before 12 midnight today, Kí aago méjìlá àṣálẹ́ yìí kó tó lù. may the Lord collect it for us. Kí Ọlọ́run gbà jáde kó fi lé wa lọ́wọ́. Nobody knows God's plan. Kò sẹ́ni tó mọ ètò Ọlọ́run tán. Àwa máa rí dìní. It is unsearchable God. I pray for viewers all over Mo the world. gbàdúrà fún gbogbo àwọn tó ń wà kárí gbogbo àgbáyé. I pray for everyone that is connected. Mo gbàdúrà fún gbogbo àwọn tó ní ìṣòwò pẹ̀lú I ìpàdé pray for yìí. everyone that is here. Mo gbàdúrà fún gbogbo ẹni tó wà ní gbọ̀ngàn In yìí. the name of Jesus Christ of Ní Nazareth. orúkọ láti Jésù ti Násárẹ́tì. What this month is still owing us. Ohun tí oṣù kẹwàá yìí sì ń jẹ wá. What January failed to give to us. Ohun tí oṣù kìíní kùnà láti fi lé wa What lọ́wọ́. February deny us. Ohun tí oṣù kejì ò kọ̀ láti fi What lé wa lọ́wọ́. March is sitting upon. Ohun tí oṣù kẹta jókòó lé lórí. What April said no. Ohun tí oṣù kẹrin sọ pé rárá. What May said it is impossible. Ohun tí oṣù karùn-ún sọ pé kò ṣeé ṣe. What June said it is not your time. Ohun tí oṣù kẹfà sọ pé kò tí ì tó àsìkò rẹ. What July said no way. Ohun tí oṣù kẹjọ sọ pé kò sí ọ̀nà fún ọ. What August say you no qualify. Ohun tí oṣù kẹjọ sọ pé ìwọ kò yẹ fún ọ. What September said it is not your time to be remembered. Ohun tí oṣù kẹjọ sọ pé kò tí ì tó àsìkò rẹ láti rántí Here rẹ. we are in October. Ibi la wà nínú oṣù And today kẹwàá. is the last day of October. Òní sì lọ́jọ́ tó parí nínú oṣù Because kẹwàá. God is the creator of heaven and earth. Torí pé Ọlọ́run ló dá ayé àti And ọ̀run. because God ruled to the affairs of men. Torí pé Ọlọ́run sì jọba lórí gbogbo èrò ènìyàn. It's only God that can say yes and nobody can say Ọlọ́run no. kan ló lè sọ pé bẹ́ẹ̀ ni tó sì máa bá lẹ́yìn tó lè di bẹ́ẹ̀ Before kọ́. 12 midnight today, Kí aago méjìlá òru èmi kó tó by the lù. power and authority of God, Nípasẹ̀ agbára àti àṣẹ Ọlọ́run. everything you are trusting God Ohun for, gbogbo tó wojú Ọlọ́run fún. that this 10 months of the year failed to deliver, Bí oṣù kẹwàá ọdún yóò fìlẹ̀ ọ between lọ́wọ́. now and the next 12 hours, Láàárín àsìkò sí wákàtí méjìlá. at the shout of your 7 powerful amen, Bó ṣe máa ṣe àmì méje tó ní agbára. I command it to be divinely released in the name Mo of ní Jesus. kí Ọlọ́run fi sílẹ̀ láti òkè wálé ẹ lọ́wọ́. It is done. In Olùṣeéṣe Jesus' mighty name. ní orúkọ láti Jam your hands Jésù. together for that. Pàtẹ́wọ́ rẹ fún ẹ̀mí mímọ́. You are welcome. Mo kí yín káàbọ̀. I'm going to read 2 scriptures to us Máa ka ẹsẹ̀ Bíbélì méjì fún wa. before I will tell us the topic. Kí n tó sọ àkọlé ìwàásù wa fún wa. Because all of us need this topic. Torí pé gbogbo wa la nílò àkọlé ìwàásù We òní. need it to preach to our destiny. A nílò rẹ̀ láti fi ṣe wàásù fún àyànmọ́ wa. Because no doubt God will turn our life around. Torí pé kò láìsí àní-àní Ọlọ́run á No yí ayé wa doubt padà. God has started blessing us. Pàápàá láìsí àní-àní Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí No bùkún doubt fún wa. God will favor us. Láìsí àní-àní Ọlọ́run á ṣojú eré wò wá. No doubt that Lord will make the impossible to be Láìsí possible. àní-àní ohun tó ṣe ṣe tẹ́lẹ̀ Ọlọ́run á mú ṣe ṣe. In the name of Jesus. Ní orúkọ láti Jésù. So I'm reading 2 Kings chapter 5. Mo ka ìwé àwọn ọba kejì orí karùn-ún. Amen. Àmín. Thank you, Jesus. Adúpẹ́ Jésù Kristi. 2 Kings chapter 5. Ìwé àwọn ọba kejì orí karùn-ún. I'm reading from verse 1. Mo ń bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ kínní. Now Naaman, commander of the army of the king of Syria, was a great and honorable man in the eyes of his master. Báyìí
Námánì ọ̀gá ogun ìlú Sáríà ó sì jẹ́ ẹni ńlá àti ọlọ́lá níwájú ọ̀gá rẹ̀. Because by him the Lord has given victory to Syria. Torí nípa rẹ̀ Ọlọ́run ti fi ìṣẹ́gun fún Séríà. He was also a mighty man of valor, Ó sì jẹ́ ẹni alágbára ọkùnrin. but a leper. Ṣùgbọ́n adẹ́tẹ̀ ni. And the Syrian had gone out on raids Àwọn Síríà sì ti jáde lọ láti lọ kógun. and had brought back captive a young girl from the What? land of Israel, Wọ́n sì mú ọmọ kan obìnrin kan wá láti ìgbèkùn láti ìlú Ísírẹ́lì wá. who waited on Naaman's wife. Eléyìí tó ń bá ìyàwó Námánì ṣiṣẹ́. Please take note, brethren. Ẹ jọ̀wọ́ ẹ ṣe àkíyèsí ọ̀rọ̀ yìí. This is a great man, and then not just an ordinary man, but the commander of the army of King Syria. Ẹni jẹ́ ènìyàn ńlá kì í wá ṣe ènìyàn ńlá lásán bí kò ṣe olórí ogun ìlú Séríà. And the scripture recorded that he was a leper. Bíbélì wa kọ àkọsílẹ̀ pé ṣùgbọ́n ó jẹ́ adẹ́tẹ̀. But one day, Ṣùgbọ́n ní ọjọ́ kan, this slave girl who was working with the wife of Naaman, ọmọ ọ̀dọ́bìnrin yìí tó ń bá ìyàwó Námánì ṣiṣẹ́, who has a very good character, tó ní ìwà tó dára, who has a very good heart, tó ní ọkàn tó dára, and then who fears God, tó tún bẹ̀rù Ọlọ́run, went to our master ó lọ bá ọ̀gá rẹ̀ obìnrin ìyàwó Námánì. and said to her, Ó lọ sọ fún wípé, "Ma, màmá, I always feel concerned for daddy, mo kàn máa ń ronú nípa bàbá. but in my village Ṣùgbọ́n ní ìlú tí mo ti wá, there is a prophet there, òun ní wòlíì kan tó wà níbẹ̀. and I'm so sure Ó sì dá mi lójú wípé if daddy can comply and follow me to this man, tí bàbá bá lè gbọ́ tó lè tẹ̀lé mi lọ bá wòlíì yìí, I'm so sure that God will heal him." ó dá mi lójú pé Ọlọ́run yóò wò wọ́n sàn. To cut a long story short, Láti gé ìtàn yìí ní kúkúrú, the wife told Naaman, ìyàwó Námánì ó sọ fún Námánì. and Naaman complied. Námánì sì gbọ́ sí wọn lẹ́nu. Then Naaman went with his chariot and horses, Námánì lọ pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ àti kẹ̀kẹ́ ogun rẹ̀. and when they arrived at the place, Nígbà tí wọ́n dé ibẹ̀, he's an army general, ẹ mọ̀ jẹ́ rántí pé ọ̀gá ogun ni, he's very rich, ó sì jẹ́ ọlọ́lá, and he has many soldiers ó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun tó ń who yíká take order from him, tí wọ́n máa ń gbàṣẹ láti ẹnu rẹ̀. and they went with him. Wọ́n sì lọ pẹ̀lú rẹ̀. So when they arrived at the prophet's house, Nígbà tí wọ́n dé ilé wòlíì yìí, Prophet Elisha to be precise, wòlíì Elisha ní pàtó, this man stood at the door of Elisha. arákùnrin yìí ó dó sẹ́nu ọ̀nà ilé wòlíì Elisha. But Prophet Elisha was not an ordinary prophet. Ṣùgbọ́n wòlíì Elisha kì í ṣe wòlíì lásán. He was a prophet with double anointing of his spiritual father. Òun ni wòlíì tó ní ìpele méjì nípa ti àmì oró ti bàbá rẹ̀ nínú Olúwa. And he said, he sent to this army general. Ó sì ránṣẹ́ sí ọ̀gágun arákùnrin yìí. He said, go and wash in the Jordan 7 times, Ó ní ìwọ lọ wẹ̀ nínú odò Jọ́dánì ní ẹ̀ẹ̀méje. and your flesh shall be restored to you, Ẹran ara rẹ yóò padà bọ̀ sípò. and you shall be clean. Ìwọ yóò sì mọ́. But Naaman became furious Ṣùgbọ́n Námánì ó ń bínú. and went away Ó bínú kúrò níwájú rẹ̀. and said, Ó sì sọ wípé, indeed I said to myself, mo tẹ̀ sọ fún ara mi wípé, please take note of that. ẹni kíyèsí pẹ̀lú ọ̀rọ̀ yìí. Indeed I said to myself, Mo tẹ̀ wá rò nínú ara mi wípé, he will surely come out to me a tẹ̀ jáde wá bá mi ni. and stand A dúró. and call on the name of the Lord A his sì God pe orúkọ Ọlọ́run rẹ̀. and wave his hand over the place A sì nawọ́ rẹ̀ sí gbogbo ara mi. and heal the leprosy. A sì wo ẹ̀tẹ̀ mi sàn. I know the Abana and the Papa, the rivers of Damascus, better Ṣé- than all the waters of Israel. Ṣé odò Abana àti Epa ṣé kò wá dára ju odò tí ó wà ní Jerusalem lọ bí? Brethren, Ẹ̀yin ará, of a truth, ní òtítọ́, the river he was sent to go and wash odò tí a sọ fún pé kó lọ ti wẹ̀, was somehow like Majidun.
ó dàbí odò Májídù níbí. Praise the Lord. Ẹ ké hallelujah. So to an army general, Ẹ gẹ́gẹ́ bí ọ̀gá ogun It nínú was- iṣẹ́ ológun. it was a kind of a ridicule. Ó dàbí ohun ẹlẹ́yà fúnni àbí ìtìjú. So he was furious. Inú wa ń bí. He said, could I not wash in them and be clean? Ó ní ṣèbí ó yẹ kóun lọ wẹ̀ láwọn odò tó dára ju odò Májídù lọ kóun sì kára òun sì mọ́ bí. So he turned and went away in a rage. Ó wá bínú kúrò níwájú rẹ̀. Brethren, Èèyàn ará, if not for his servants, bí kì bá ṣe pé àwọn ọmọ iṣẹ́ rẹ̀, Naaman would have died of leprosy. Némánì ìbá kú pẹ̀lú ẹ̀tẹ̀ rẹ̀. That's not where I'm going. Ṣùgbọ́n kì í ṣe ibi tí mo lọ rè ní And the òwúrọ̀ yìí. servant came near to him Ìránṣẹ́ rẹ̀ sí lọ bá, and spoke to him ó sì bá a sọ̀rọ̀ wípé, and said, ó sọ wípé, my father, ó ní bàbá mi, if the prophet had told you to do something great, tí wòlíì bá sọ pé kẹ́ ẹ ṣe ohun ńlá, would you not have done it? ṣé ẹ wà ní ṣe bí? How much more then Báwo ló ṣe wá sọ fún yín wípé, when he says to you, nígbà tó sọ fún yín wash pé ẹ lọ wẹ̀ and be clean? kẹ́sì mọ́, So he went down. ó sì lọ sílẹ̀. Naaman, hearkening to the voice of his servant, Námánì ó ń gbọ́ ọ̀rọ̀ tí ìránṣẹ́ rẹ̀ sọ fún. he talked to himself. Ó bá ara rẹ̀ sọ̀rọ̀. He talked senses to Ó himself. sọ ọ̀rọ̀ tó ní ìtumọ̀ sí ọpọlọ ara rẹ̀. And as a result of that, Nípasẹ̀ eléyìí, he obeyed the order. ó gbọ́ àṣẹ náà. He went down Ó lọ sílẹ̀. and dipped himself 7 times into the Jordan. Ó sì ti ara rẹ̀ bọ odò Jọ́dánì 7 times. ní ẹ̀ẹ̀méje. According to the saying of the man of God. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wòlíì Ọlọ́run. And his flesh was restored, Ara rẹ̀ sì padà bọ̀ sípò. like the flesh of a little child. Gẹ́gẹ́ bí ẹran ara ọmọ And jòjòló. he was clean. Ó sì mọ́. Jam your hands together. Ẹ pàtẹ́wọ́ fún Ọlọ́run. Brethren, Ẹ̀yin ará, I want us to have this mo understanding. fẹ́ ká ní òye yìí. If not for good people, Bí ìbá ṣe pé àwọn ènìyàn gidi, like the housemaid of his wife, gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ tó ń bá ìyàwó rẹ̀ ṣiṣẹ́, Naaman was a very rich man. Námánì ó jẹ́ ọlọ́lá ènìyàn. He was the head of the army of the king of Syria. Òun ni olórí ọ̀gá ogun ìlú In fact, the Síríà. Bible called him a great and honorable man. Pàápàá Bíbélì sọ pé ènìyàn ńlá àti ọlọ́lá That the king so much cherished. tí ọba pàápàá tó fẹ́ràn rẹ̀ tó bọ́lá Because fún. he has conquered many wars. Torí pé ó ti borí ọ̀pọ̀lọpọ̀ ogun. But there was a but in him. Ṣùgbọ́n ó ní ṣùgbọ́n kan tó wà nínú ayé rẹ̀. That but, the physical one, was leprosy. Ṣùgbọ́n tó wà nínú ayé rẹ̀ eléjà lè fojú rí òun ní ẹ̀tẹ̀. But there was one in him Ṣùgbọ́n ó ní nǹkan náà tó tún wà nínú rẹ̀ which was invisible. tó jẹ́ ohun tí a lè fojú rí. And that is the message I want to preach this morning. Eléyìí jẹ́ ohun tí mo fẹ́ wàásù lé lórí That lówùúrọ̀ one that yìí. was invisible in his life Eléyìí tí a lè fojú rí tó wà nínú ayé rẹ̀ yìí. was character deficiency. Ó ní àìní ìwà tó dára. So this morning, Nítorí ìdí èyí ní I will òwúrọ̀ be yìí. ministering on what I title Máa máa wàásù lóhun tí mo pe àkọlé rẹ̀. Deliverance from Character That Can Destroy Destiny. Ìtúsílẹ̀ kúrò nínú àwọn ìwà tó lè ba àyànmọ́ jẹ́. People of God, Ẹ̀yin èèyàn I've Ọlọ́run. told us time without Mo number. ti sọ ilé fún wa ní ọ̀pọ̀lọpọ̀ There is ìgbà. no problem without solution. Pé kò sí ìṣòro náà tí ò ní ọ̀nà àbáyọ. There is no problem that cannot be solved through a man of Kò God. sí ìṣòro tí ò lè ní ọ̀nà àbáyọ nípasẹ̀ òjíṣẹ́ Ọlọ́run. But our character goes a long way. Ṣùgbọ́n ìwà wa ó ní fi ṣe. It applies to every one of us. Nobody is. Gbogbo ọ̀rọ̀ yìí ló kan gbogbo wa, Out kò of sẹ́ni it. tó gbọ́n àbí tó bọ́ nínú ọ̀rọ̀ yìí. Let me tell you one thing. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. The marks of a complete human being Àmì pé èèyàn jẹ́ èèyàn tó pé. is for the human being Òun ni kí ènìyàn to stop, ní kó dúró, think very well, kó ronú jinlẹ̀, and work on him ourselves. kó ti ṣe lórí ara rẹ̀. That's one of my secrets also. Eléyìí jẹ́ ọ̀kan nínú àṣírí mi bákan náà. People of God, Ẹ̀yin èèyàn Ọlọ́run, you need it. ẹ nílò èyí. I need it. Èmi náà nílò rẹ̀. Pastor Taiwo need it. Olùṣọ́àgùntàn Táíwò Every nílò one rẹ̀. of us need it. Gbogbo àtàwọn àmì la nílò We rẹ̀. need total deliverance A nílò ìtúsílẹ̀ from character that can stop or destroy our destiny. nínú ìwà tó lè ba àyànmọ́ wa And at the jẹ́. same time, Bákan náà, let us pass the message across to our children. ẹ jẹ́ kí a fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ fún àwọn ọmọ wa. This man
arákùnrin yìí upon his glorious glory, bó jẹ́ pé ó jẹ́ ẹni tó ní ògo he would have died unfulfilled. ìbá ti kú láì Look at the person that God used for him. ẹ wo àwọn èèyàn tí Ọlọ́run lò fún. Number one, ẹni àkọ́kọ́ a slave little girl. ọmọ ọ̀dọ̀ obìnrin kékeré. Number two, ẹni kejì another servant ìránṣẹ́ rẹ̀ working with him, tó ń bá ṣiṣẹ́ working for him. tó ń ṣiṣẹ́ fún. God didn't send rich man. Ọlọ́run ò rán àwọn ọlọ́rọ̀ àbí ọlọ́lá sí. God didn't send the king to him. Ọlọ́run ò wá rán ọba sí pàápàá. That reason why each and every one of us, we need to be very careful Nítorí ìdí èyí gbogbo wa a ní láti máa ṣọ́ra. when it comes to the issue of our destiny. Nígbà tá a máa sọ nípa ti ọ̀rọ̀ àyànmọ́ wa, We need to be very, very a ní careful. láti ṣọ́ra gidigidi. We need to be very, very A ní careful. láti ṣọ́ra Because nítorí wípé there is nobody in this life kò sí ẹni náà tó wà láyé that yìí is perfect. tó pé o. But the wise person Ṣùgbọ́n ẹni tó gbọ́n is the person òun ni ẹni who will welcome the truth tó máa gba òótọ́ mọ́ra. and speak the truth to him or herself Tá a sì bá rẹ̀ sọ òtítọ́ ọ̀rọ̀. and run with it. Tá a sì rìn pẹ̀lú rẹ̀. Many of us do not have this understanding Ọ̀pọ̀lọpọ̀ wo ní òye yìí. that most of the time demons cannot stop us. Pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ẹ̀mí òkùnkùn wọn ò lè dá wa dúró. Devil cannot stop us. Àjẹ́ wọn ò lè dá èṣù kò lè dá dúró. Enemies cannot stop us. Àwọn ọ̀tá pàápàá wọn ò lè dá dúró. If the devil want to finish you, Tí èṣù bá fẹ́ bà tìtì rẹ the jẹ́, devil will make use of you to stop yourself. á jẹ́ kí o fọwọ́ ara rẹ já ara rẹ dúró. And you won't know. Ò wá nímọ̀. And you thought it is the devil. Wàá rò pé èṣù ló ṣe You é. thought it's the enemy. Àbí wàá rò pé You ọ̀tá. thought it is demon. Wàá rò pé ẹ̀mí òkùnkùn ni. People of God. Ẹ̀yin èèyàn But Ọlọ́run. when you have this Ṣùgbọ́n understanding, nígbà tó bá ní òye yìí, you will be delivered totally. wàá gba ìtúsílẹ̀ ní I will be àkótán. delivered totally. Èmi náà á gba ìtúsílẹ̀ ní And you àkótán. will see how gracious and glorious God is. Ẹ ò rí bí Ọlọ́run ṣe jẹ́ olórí ọ̀fẹ́ àti ológo tó. Let me give us another Bible Ẹ case. jẹ́ tún fún wa ní àwọn àpẹẹrẹ kan nínú Bíbélì. Genesis 25. Ìwé Genesis orí karùndínlọ́gbọ̀n. Genesis 25. We all know the story. Gbogbo alámọ̀ ìtàn yìí dáadáa. I'm reading from verse 29 Màá bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n to the last verse. títí dé ẹsẹ̀ tó parí. Now Jacob cooked a stew, Báyìí Jákọ́bù ó ṣe oúnjẹ kan. and Esau came in from the field, Ísáù sì dé láti inú oko. and he was very weary. Ó sì jẹ́ ẹni tó rẹ̀. And Esau said to Jacob, Ísáù sọ fún Jákọ́bù pé, please feed me with that same stew, fún mi fi àṣàrò tí o sè yìí fi bọ́ mi. for I am weary. Torí pé ó ti rẹ̀ mí. Therefore his name was called Edom. Nítorí náà láyé pé orúkọ rẹ̀ ní Édómù. But Jacob said, Ṣùgbọ́n Jákọ́bù sọ wípé, sell me your birthright ta ogún ní rẹ fún mi as of this day. ní òní olónìí. And Esau said, Ísáù sì sọ Look. wípé, ó ní wò ó, I am about to die. mo tẹ̀tí fẹ́ kú tán. So what is this birthright to Kí me? wá ni ogún ìbí yìí jẹ́ fún mi? Then Jacob said, Jákọ́bù sọ wípé, swear to me as of this day. ìwọ ṣe ìlérí fún mi lénìí. So he swore to him Ó sì jẹ́jẹ́ fún. and sold his birthright to Ó Jacob. sì ta ogún ìbí rẹ̀ fún. And Jacob gave Esau bread and stew of lentils. Jákọ́bù sì fún Ísáù ní búrẹ́dì àti ọbẹ̀. Then he ate and drank, Ó sì jẹ, ó sì mumi. arose and went his way. Ó sì dìde, ó sì lọ ní, ó sì bá tirẹ̀ lọ. Thus Esau despised his birthright. Báyìí ni Ísáù ṣe ta ogún ìbí rẹ̀. Now I want to ask us the question. Báyìí mo fẹ́ bèrè ìbéèrè kan lọ́wọ́ wa. From the scriptures read, Nípa ẹsẹ̀ Bíbélì tí a kà yìí, who was wrong? ta ló jẹ̀bi? Who can answer me? Ta ló lè dá a lóhùn? Yes? Ísáù ni gbogbo èèyàn sọ sá. Well, let me ask Adafemi. Who was wrong? Ẹja bèrè, Esau. ẹja bèrè lọ́wọ́ ẹ̀. But the truth is this. The two of them were wrong. But ṣùgbọ́n òtítọ́ ni wípé àwọn méjì ni wọ́n jẹ̀bi. If I am stupid, Tí n bá jẹ́ ẹni if tí ò I am gbọ́n, wise, tí n bá jẹ́ ẹni tó gbọ́n, and I realize that that brother over there was stupid, tí n bá rí pé arákùnrin tó wà ní ọ̀hún yẹn kò and he was gbọ́n, going a stupid way, ó sì lọ ní ọ̀nà tí ò gbọ́n, if I am a complete human being, tí n bá jẹ́ ènìyàn tó pé ní ènìyàn, not pastor, not Christian, kì í ṣe bí àwọn jẹ́ olùṣọ́àgùtàn àti mo jẹ́ onígbàgbọ́, true human being, gẹ́gẹ́ bí kéèyàn jẹ́ ènìyàn tó pé, it is my responsibility ojúṣe mi ni to call him back to order. láti pè é wá sójú ọ̀nà. If I should now contribute to it, Tí n bá wá tún fi kún,
There's no difference between me and the devil. Kò sí ìyàtọ̀ láàrin èmi àti èṣù. So that was the role that Jacob played. Eléyìí ni ìpele tí Jákọ́bù tó kó. So the two of them were wrong. Àwọn méjì ni wọ́n jẹ̀bi. Brethren, Ẹ̀yin ará. the two of them have character deficiency. Àwọn méjì wọ́n ní ìwà tí ò dá lọ́wọ́. Mind you, Ẹ rántí wípé they are twins. ìbejì ni wọ́n. This is the problem of the world. Eléyìí ni ìṣòro ayé. This is the problem in the family. Eléyìí ni ìṣòro tó wà nínú ẹbí. This is the problem we are having in complaints. Ìṣòro tó wà nínú àwọn ilé iṣẹ́ rèé. This is the problem we are having in the church of God. Ìṣòro tá a ní nílé ìjọsìn rèé. This is the problem we are having in our community. Ìṣòro tá a ní ní àgbègbè wa This is rèé. the problem of the society. Ìṣòro tó wà ní gbogbo This is àyíká the wa. problem of the Igbo, Yorubas, and Hausas. Ìṣòro tí Yorùbá ní, Haúsá àti This Ìgbò is ní the rèé. problem of we Africans. Ìṣòro tí àwa aláwọ̀ dúdú ní rèé. This is the problem of Americans. Ìṣòro táwọn ìlú Amẹ́ríkà náà This is the ní problem rèé. of Europeans. Ìṣòro táwọn òyìnbó náà ní This is rèé. the problem of everyone in this world. Ìṣòro tí gbogbo ènìyàn tó wà lórí ilẹ̀ alàyè tí wọ́n ní rèé. We need deliverance Gbogbo wa la nílò ìtúsílẹ̀. from characters that can destroy our destiny. Nípasẹ̀ àwọn ìwà tó lè ba àyànmọ́ wa It's jẹ́. beyond being a pastor. Ó kúrò pé o jẹ́ olùṣọ́àgùntàn. This is the way I operate my life. Bí èmi ṣe máa ń ṣe ìgbésí ayé mi rèé. When it is night, I'm about to sleep. Nígbà tó bá di alẹ́ tí mo bá fẹ́ sùn tán. I will have a reflection. Màá wá máa ronú jinlẹ̀. What have I done wrong Kí ni today? mo ṣe léni tó kù díẹ̀ káàtó? If I realize anyone, Tí máa rántí èyíkéyìí, I will preach to myself, màá wá wàásù fún ara mi. talk to myself. Màá bá ara mi sọ̀rọ̀. The following morning, Ní òwúrọ̀ ọjọ́ kejì. I will adjust the one that needs to be adjusted Eléyìí tó yẹ kí n ṣe àtúnṣe rẹ̀, màá and ṣàtúnṣe correct the rẹ̀. one that needs to be corrected. Eléyìí tó yẹ kí n mú kí n ṣe kí n gbé ìgbésẹ̀ nípa rẹ̀, màá Beloved, gbé ìgbésẹ̀. Ẹ̀yin Every ará, one of us know the truth. gbogbo alamọ òtítọ́. You don't need anybody to tell us the truth. Nílò kí ẹnìkan máa sọ fún wa. It's only few people that are ignorant. Àwọn èèyàn díẹ̀ náà kò jẹ́ ẹni tí ò gbọ́n. People of God, Èèyàn Ọlọ́run. there's no how a family will gather. Kò sí bí ẹbí ṣe máa kóra wọn jọ. There's no how a country will be stable. Kò sí bí orílẹ̀-èdè ṣe máa wà ní dédé. There's no how children of the same father and mother will help each other. Kò sí bí ọmọ tẹ́gbẹ́ wọn ti ọ̀dọ̀ bàbá kan àti ìyá In kan náà jáde fact, lóye máa it's rọra narrowed lọ́wọ́. down to husband and wife. Pàápàá ó tún wá kan lọ́kọláya. That is why you see many husbands. Nítorí ìdí èlé máa fi rí ọkọ They will àtaya. have money. Wọ́n á ní owó. They will hide it. Wọ́n á máa tọ́jú rẹ̀ Some fúnra wọn. husbands have good intention. Ọkọ mìíràn tẹ̀ ní èrò tó dára. But the wife's intention is to use cunningness to collect all the money from him. Ṣùgbọ́n ìyàwó ìyàwó mìíràn ni pé kó lo ọgbọ́n àrékèrèké láti gba gbogbo owó ọkọ tán. This is where the problem lies. Ibi tí ìṣòro wà rèé. People of God, Èèyàn Ọlọ́run. all of us are guilty of this. Gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀ yìí. We need to preach to our destiny. A ní láti wàásù fún àyànmọ́ If wa. our family is going to be the best, Tí ẹbí wa bá máa jẹ́ ilé tó dára we need jù. to preach to our destiny. A ní láti wàásù fún If àyànmọ́ our wa. church is going to be the best, Tí ìjọba máa jẹ́ ìjọ tó dára jù. we need to preach to our destiny. A ní láti wàásù fún àyànmọ́ wa. If our society is going to be the best. Tí àyíká wa àgbègbè wa bá máa jẹ́ ilé tó dára jù. Well, Elder Femi told me something yesterday. He Alàgbà said the way I Adébẹ́mi think, sọ nǹkan fún mi ní àná ní he bí said the bàbá way I náà ṣe think, ronú. that many people doesn't have the understanding. Pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ní òye yìí. And I agree with him. Mo sì gbà pẹ̀lú wọn. And the secret is this. Àṣírí náà ní èyí I've wípé personally made up my mind mo pinnu nínú ọkàn ara mi to be a wípé plus láti jẹ́ àfikún to anyone that comes to me fún gbogbo ènìyàn tó bá wá bá mi in my own little way. ní ọ̀nà ti tèmi. But if you not allow me, Ṣùgbọ́n tó bá ní fàyè gbà mí, I will take step back. màá fi ọgbọ́n yẹra. Because I'm conscious of one thing. Torí pé mo ní òye ohun kan ní wípé God is no respecter of anybody. Ọlọ́run ò bọ̀wọ̀ fún It ẹnikẹ́ni. is what you sow Ohun tó bá that fúrúgbìn, you will reap. òun ni yóò And ìwọ I've yóò seen ká. many pastors lamenting, biting their fingers. Mo tẹ̀sí rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́àgùtàn tó ń gé ka jẹ. I've seen many affars biting their fingers. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfà tó ń gé ka jẹ. I've seen witches and wizards biting their Mo fingers. ti rí oṣù àti àjẹ́ táwọn náà padà gé ka jẹ. I've seen rich men biting their Mo fingers. ti rí àwọn olówó táwọn náà So gé ka if you jẹ. now realize
tó bá mọ̀ That it is wípé what you sow that you shall reap. pé ohunkóhun tó bá gbìn ni o máa ká. Then why are you doing evil? Kí ló dé tó wá fi ń ṣe bí? Then why won't you help your brother? O ṣe wá ran arákùnrin rẹ You know lọ́wọ́. that this your brother will fall into the pit. Wọ́n pe arákùnrin yóò máa fẹ́ wọnú kòtò. It is better you fight him not to fall into the Ìbá pit dára kó bá jà pé má wọnú kòtò yìí. than shift your focus. Kó wá gbójú rẹ pé kò sí ètò kàn ọ́. Now allow him to fall into the pit. Wọ́n ẹ̀jẹ̀ wá wọnú kòtò náà After the lọ. person now fall into the Lẹ́yìn pit, ìgbà tẹ́yìn náà ti wọnú you kòtò are not tán. saying God catch him. Wàá máa sọ pé Ọlọ́run mú ọ. You are a devil. Èṣù Which ni ọ́. God they catch people? Ọlọ́run ló mú èèyàn. Say God they catch people. Ṣé Ọlọ́run máa ń mú ènìyàn sá? That is why and you will fail to realize one thing. Tó bá kùnà láti ní òye nǹkan, Whatever goes round comes round. ohun tó bá yí ká ó sì padà bọ̀ sí bó ṣe If you yí. bless a short man, Tó bá bùkún fún èèyàn kúkúrú, God may send a Ọlọ́run man lè with rán èèyàn gíga eyes to you. láti san án fún ọ. We need to have this understanding. A ní láti ní òye yìí. This will give you a belief system that anytime I pray, Eléyìí á fún wa ní òye wípé gbogbo ìgbà tá a God bá gbàdúrà answer. pé Ọlọ́run máa ń gbọ́. Because God hears you. Torí pé Ọlọ́run máa ń gbọ́. That is the honest truth. Eléyìí ni òtítọ́. I've said this time without Mo number. ti sọ eléyìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Most of the time, Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. what is killing us Ohun tó pa wá is not sin, kì í ṣe ẹ̀ṣẹ̀ wa. it's ignorance. Àìgbọ́n wa ló ń pa wá. Many people out of bad character Ọ̀pọ̀lọpọ̀ wa nípasẹ̀ àwọn ìwà tí ò dára. have pushed away their angels. Wọ́n ti fọwọ́ taari áńgẹ́lì wọn síwájú. Many people out of bad characters Ọ̀pọ̀lọpọ̀ nípasẹ̀ ìwà tí ò dá wọn. left the place of their destiny. Wọ́n ti kúrò níbi àyànmọ́ wọn. Yes, when it comes to this character, Bẹ́ẹ̀ tá a bá sọ nípa ti ìwà yìí, it comes in many ways. ó máa wá ní oríṣiríṣi ọ̀nà. It can come through the devil, Ó lè wá nípa ẹsẹ̀ èṣù. it can come through demons, Ó lè wá nípa ẹsẹ̀ àwọn ẹ̀mí òkùnkùn. it can come through enemy. Ó lè wá nípa ẹsẹ̀ àwọn ọ̀tá. But let me shock you. Ṣùgbọ́n ẹ jẹ́ ń já yín láyà. All these aforementioned Àwọn tí mo dárúkọ yìí, are small. wọ́n kéré. The one that is worst Eléyìí tó burú jáì. is your flesh. Eléyìí tó bá wá láti ẹran ara rẹ. It's my flesh. Ẹran ara mi. That is the worst one. Eléyìí ni eléyìí tó burú That was the jáì. reason why I cited the case of Esau and Jacob. Nítorí ìdí èyí mo fi ṣe àpèjúwe Ísáù àti Jákọ́bù. Look at King Naaman. Ẹ wo olórí ogun ọ̀gá Námánì. It was his body. Ara rẹ̀ ni o. It was a solution for his life. Ọ̀nà àbáyọ fún ayé rẹ̀ ni. But because of Ṣùgbọ́n ego, torí ìgbéraga. pride, Torí ìgbéraga. he was referring to the rivers in his hometown. Ó máa ń dárúkọ àwọn odò tó wà ní ìlú rẹ̀. If not for one of his soldiers, Bí kì bá ṣe pé lára àwọn ọmọ ogun rẹ̀ tó tẹ̀lé lọ, he would have left. ìbá ti lọ. People of God, Ẹ̀yin èèyàn Ọlọ́run. when you are ignorant, Nígbà tó o bá ní òye, you are already a demon possessed. o tún wá di ẹni tó ní ẹ̀mí òkùnkùn fún ara When you rẹ̀. are ignorant. Nígbà tó o bá ní òye. That is why knowledge is light. Nítorí ìdí èyí tó fi jẹ́ pé bá mímọ̀ ìmọ́lẹ̀ ni. Knowledge is power. Ó sì tún jẹ́ agbára. That is why this message is very important. Nítorí ìdí èyí ni wàásù ṣe pàtàkì. This kind of message will help you balance your testimony. Irú wàásù báyìí á jẹ́ kí o lè ṣe àtúnṣe kí o ní ẹ̀rí tó dára. This kind of message will help you balance when money comes. Eléyìí tó ń gbọ́ yìí á lè ràn ọ́ lọ́wọ́ nígbà tó bá dé ọwọ́ rẹ láti lè máa ṣe ohun tó tọ́. And that's the reason why people that are close to me in this church, Nítorí ìdí èyí àwọn tó súnmọ́ mi nínú ìjọ yìí no matter how good, how nice you are, kò sí bóyá lè jẹ́ ẹni tó dára. if you like, be giving money every time, be giving me money. Tó bá ń wọ̀n wọ́n ṣáà máa fún mi lówó láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ní I will gbogbo still tell you ìgbà. the truth. Màá yìí sòótọ́ fún ọ. Because if you miss your life, Torí pé tó bá pàdánù ayé rẹ, you will lose your destiny. o ti pàdánù If you àyànmọ́ lose rẹ. your life, Nígbà tó bá pàdánù ayé you rẹ, lose your destiny. o ti pàdánù And àyànmọ́ there's one rẹ. thing about life. Ohun kan nípa ayé yìí ni wípé Life goes on. ayé ń tẹ̀síwájú. There is nothing about me I can't share with anybody. Kò sí ohun náà nípa mi tí mo lè pín pẹ̀lú àwọn ènìyàn. That's just the honest truth. Eléyìí jẹ́ òtítọ́. People of God,
èèyàn Ọlọ́run. we are 80% of whatever happens to us. A kó ọ̀pọ̀lọpọ̀ ìdá nínú ohun tó ṣẹlẹ̀ sí wa. Many of us, when there is no money, Ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tó bá sówó lọ́wọ́ wa, we are ready to do anything. a lè ṣe ohunkóhun ṣá. Be careful Ẹ jẹ́ kí a kíyè of sára your flesh. nítorí ẹran ara wa. Many of us, when we are hungry, Ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tẹ́bí bá ń pa wá. several years back, Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, a particular wife called me, arábìnrin kan ìyàwó ilé ó pè mí. and I thought she was exaggerating. Márùkù bí ó kàn ń sọ àsọdùn ọ̀rọ̀. He said I should call my son and talk to my son. Ó ní ẹ pe ọmọ yín o, ẹ bá ọmọ yín sọ̀rọ̀. This man was referring to her husband. Ẹni tó ń sọ yìí, ó ń sọ nípa ọkọ rẹ̀. I said, what happened? Mo ní kí ló dé? He said because she failed to finish cooking on time. Ó ní torí pé òun ò tètè sóúnjẹ ní àsìkò The tán. husband started crying. Ó ní ọkàn òun dẹ̀ bú sẹ́kún I started raging curse. pé òun bẹ̀rẹ̀ sí ṣépè fóun As you dey suffer me like this, pé mo ṣe fìyà jẹ mí. God go suffer you. Ọlọ́run á The fìyà man jẹ started òun. crying. Ó ló bẹ̀rẹ̀ sí bú sẹ́kún. I said, I can't call him now. Mo ní mi ò tí ì lè pè é sí On i. Sunday, the two of you should see me. Pé tó bá di ọjọ́ ìsinmi ẹ̀yin This méjì man jọ wá is rí mi. almost my height. Arákùnrin ó fẹ̀ ga tó mi lórí ìdúró. I was looking at him Mo wá ń wò báyìí. when they came to my office. Nígbà tó ń wá fi sí ọ́fíìsì mi. I said, is it true that you are crying? Ó ní kí òótọ́ lòun ké pé oúnjẹ ò tí ì tètè délẹ̀. He started crying again. Ó tún bẹ̀rẹ̀ sí bú sẹ́kún wájú mi. What the point is proving is that this woman is a wicked woman. Irun tó ń gbìyànjú láti sọ pé. She knows that I don't joke with my tummy. Ó ní ó mọ̀ pé mi kì í fi This is sùn not the first ṣeré. time. This is not the third time. Pé kì í ṣe àgbà àkọ́kọ́ rẹ̀ tó ń ṣe fún I mi. started to look at my wife. Maybe she's not hearing. Mo wá bá fọgbọ́n wo ìyàwó mi pé ṣé kò gbóhùn tí arákùnrin sọ ṣá. Brethren, Èèyàn rá. most married men are boys. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ ilé àwọn ọkùnrin tó ti níyàwó ilé ọ̀dọ́ ni wọ́n. I emphasize, Mo tún sọ. the greatest asset in your life is your character. Lára àwọn ohun ìní tí o ní jù nínú ayé rẹ o ní ìwà rẹ. The greatest asset in your life is your character. Ohun ìní tó ṣe iyebíye jù nínú ayé rẹ ní Character can ìwà make rẹ. you a millionaire. Ìwà rẹ ó lè sọ ẹni tó máa ní Character can mílíọ̀nì. make you a multimillionaire. Ó lè sọ ẹni tó máa ní ọ̀pọ̀lọpọ̀ Character can mílíọ̀nì. make you a billionaire. Ó lè sọ ẹni tó máa ní bílíọ̀nì. When character is lost, Nígbà tí èèyàn bá ti pàdánù ìwà, everything is lost. ohun gbogbo lèèyàn ti pàdánù. If you lose billions, Tó bá pàdánù bílíọ̀nì, you can still have it back. ó sì lè rí padà. But if you lose your character, Tó bá ti pàdánù you ìwà lost rẹ, everything. ó ti pàdánù ohun gbogbo. Beloved, Ẹ̀yin ará, character is of greater value than gift or talent. ìwà ó jẹ́ ohun iyebíye ju àwọn ẹ̀bùn àbí ohun àmúyẹ kan. As a matter of fact, ní pàpà, no matter how gifted or talented you are, kò sí bó ṣe lè ní ẹ̀bùn àbí ó jẹ́ ẹni tó ní àwọn àmúyẹ kan. if your character is bad, Tí ìwà rẹ ò bá dá, you will not go far. o ò lè lọ jìnnà láyé Maybe I should yìí. shock you. Jẹ́ n tún ṣe lè fún yín. Anointing without character Àmì òró láì ní ìwà tó dára. is a disaster. Ó jẹ́ wàhálà ńlá. If you are famous, Tó bá jẹ́ olókìkí, as in you are having fame, bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ o jẹ́ ìlú if you mọ̀ọ́ká, have bad character, o wá ní ìwà tí ò dáa, it will turn to shame. á di ìtìjú fún If you ọ. are a prosperous Tó person bá jẹ́ ẹni tó ní owó and you have lọ́wọ́, bad character, o wá ní ìwà tí ò it dáa, will turn to poverty. àwọn máa di ìṣẹ́. If you are the apple of the eye of your Tó husband bá jẹ́ ẹyin lójú ọkọ rẹ, and you have a bad tó character, wá ní ìwà tí ò dáa, the husband will dislike you and hate you. ọkọ rẹ á kórìíra rẹ kò ní fẹ́ Why? rí ọ. Kí nìdí? Bad character scatters. Torí pé ìwà tí ò dáa ó máa ń tú ohun kan There's ohun ká. nothing it cannot scatter. Kò sí ohun náà tí ìwà tí ò dáa ò lè tú ká. Why good character gathers. Tí ìwà tó dára tó máa ń kó nǹkan jọ. Every good things of life, Gbogbo ohun tó dára láyé yìí, good character can gather it for you. ìwà tó dára ó lè kó gbogbo rẹ̀ jọ fún ọ. Beloved, Ẹ̀yin ará, we need to be very, very careful. a ní láti ṣọ́ra gidigidi. Let us learn from these two Bible characters. Ẹ jẹ́ kí a kọ́ nípasẹ̀ àwọn àpẹẹrẹ nínú Bíbélì méjì yìí. Esau behaved foolishly. Ísáù ó hù abẹ́ni tí ò gbọ́n. And Jacob, his brother, who was supposed to help him, Ìkejì rẹ̀ tó jẹ́ Jacob tó yẹ kó ràn lọ́wọ́. he too behaved stupidly. Òun náà hùwà bí òpè. And the two of them now became problem to their destiny. Àwọn méjì wá jẹ́ ìṣòro sí àyànmọ́ ara wọn. People of God, Ẹ̀yin Ọlọ́run, look at Naaman. ẹ wo Námánì náà. At the point of his solution, Ní ìpele ọ̀nà àbáyọ rẹ̀,
character disqualifying. ìwà rẹ̀ ó mú kúrò. I beg us in the name of mo God. bẹ̀ wá lórúkọ ti Ọlọ́run. These 30 days must not be in vain. Ọgbọ̀n ọjọ́ yìí kò gbúdọ̀ jẹ́ We are going lásán. to pray now. a ó gbàdúrà These nísinsìnyí. 30 days must not be in vain. ọgbọ̀n ọjọ́ yìí kò gbúdọ̀ jẹ́ lásán. Please let us work ẹ jẹ́ kí a ṣiṣẹ́ on way and manners, lórí bí a ṣe ń ṣàwọn ohun kan on our characters àti lórí ìwà wa that may stop tó lè dá or destroy our àti tó lè destiny. bà àyànmọ́ wa jẹ́ àbí ẹ̀rí wa. I can say this again and mo again. lè sọ eléyìí ní ìgbàkigbà. There is no problem in this life. kò sí ìṣòro náà láyé yìí. The only problem of this life ìṣòro kan tó wà láyé yìí are you and me. ó ní ìwọ àti èmi. That is the honest truth. eléyìí ní òtítọ́. No problem in this life. kò sí ìṣòro láyé yìí. The devil is not our problem. èṣù kì í ṣe ìṣòro wa. Demons are no longer our problems. àwọn ẹ̀mí òkùnkùn pàápàá wọn kì í ṣe ìṣòro wa mọ́. We are become the enemy of ourselves. àwa la sọra wa di ọ̀tá ara wa. Why? kí nìdí? We fail to tell ourselves the truth. a kùnà láti máa sọ òótọ́ fún ara wa. And that's the reason why people that are going wrong way, nítorí ìdí èyí, àwọn ènìyàn tó máa ń lọ ní ọ̀nà tí ò dáa. we keep forging ahead. wọ́n á sì máa tẹ̀síwájú nínú ọ̀nà tí ò dáa If I yìí. should start using church members, tí máa ní kí n máa bẹ̀ sí lo àwọn ọmọ ọjọ́. we won't leave these places until December 31. ní kúrò ní bíbẹ̀ àfi ọjọ́ tí ọdún ìfà máa If I'm parí. to be using politicians, tí máa ní kí n máa lo àwọn olóṣèlú. if I'm to be using career people, tí máa ní kí n máa lo àwọn tó ń ṣiṣẹ́ ìjọba. if I'm to be using business tí people, máa ní kí n máa lo àwọn oníṣòwò lọ́kùnrin we won't lóbìnrin. leave this place. ní kúrò ní bílẹ̀ ní. I remember several years ago, mo rántí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún one of my sẹ́yìn. church members came to me lára àwọn ọmọ ìjọ kan wá bá mi. and he said he want to be doing this in his office. ó ní pé òun fẹ́ máa ṣe àwọn ohun báyẹn ní ibi tó ń ti I ṣiṣẹ́. should connect him to another church member. pé kí bàbá ní olùwàkóso pọ̀ pẹ̀lú àwọn ọmọ ìjọ wa I was kan. very happy. inú mi dùn pàápàá. Very, very happy. inú mi dùn. I was very, very happy. inú mi dùn. And I said, don't worry. mo ní má ṣèyọnu. I didn't know I was making the biggest mistake of my life. yóò mọ̀ pé àṣìṣe ńlá nínú ayé mi mò ń ṣe. These two are Yorubas. àwọn méjì yìí Yorùbá ni I wọ́n. connected the two. mo sùn wọ́n pọ̀. I didn't know that the one that is a bit okay mi ò mọ̀ pé lè tó dára fún díẹ̀. wasn't happy with that idea. kò inú ẹ̀ tẹ̀ dùn But pẹ̀lú because of òye the yìí. kind of pastor I am, ṣùgbọ́n torí pé bí irú èèyàn tí èmi jẹ́ gẹ́gẹ́ bí and olùṣọ́àgùtàn. because of my belief system, torí gba bí èmi ṣe máa ń ronú. I believe everybody can be rich. mo nígbà pé gbogbo èèyàn ló lè lówó. Everybody can be okay, which is gbogbo true. èèyàn ló lè wà ókè. I'm telling you, everyone can become billionaires. gbogbo wa la lè ní bílíọ̀nù lọ́wọ́. I'm telling you the honest truth. mo ń sọ òtítọ́ fún wa. There's no point for anyone to be lacking. kò sí àní pé kẹ́ni In kan as much you are not a ṣaláìní. lazy person, nígbà tó bá ti jẹ́ ọ̀la àfàjò. you don't need to steal anybody's o money. nílò láti kówó olówó jà àbí kó jí owó That's the way I olówó. operate my life bí èmi ṣe anyway. ń gbègbè sáyé mi rèé. You can ask people that are very close o to lè me. bèrè láwọn tó súnmọ́ mi dáadáa. So I invited the two of them. mo pe àwọn méjì wá. In fact, this person pàápàá ẹni yìí didn't help. Oh. kò mà ràn lọ́wọ́. He was just deceiving. ó kàn tàn ní ó kàn tàn ó kàn gbà síbi gbà sọ́hùn. 1 week, 2 weeks, 3 weeks, ọ̀sẹ̀ kìíní ọ̀sẹ̀ kejì ọ̀sẹ̀ until he kẹta. frustrated this person. àìgbà tó sún ẹni náà. I was disappointed. ó dùn mí. So, what kind of people is pé this? irú àwọn èèyàn wo làwọn èèyàn yìí báyìí. And this is the thing that can make the person to become a millionaire also. ohun tó lè jẹ́ kí ẹni náà lè jẹ́ ẹni tó máa ní mílíọ̀nù lọ́wọ́. This is a message we have to preach to our destiny. eléyìí jẹ́ àwọn wàásù tá a gbọ́dọ̀ wàásù fún If àyànmọ́ wa. God raised one person in your family, tí Ọlọ́run bá gbé ẹnìkan dìde nínú ẹbí yín. don't worship that ẹ person. má sọ ẹni náà Let di òrìṣà. parents call them ẹ jẹ́ kí àwọn òbí kan together. fẹ́ nínú ọjọ́ kọ́ pé Look fún for a ọjọ́. way to help your sister. Look for a way wọ́n to náà help wá your ọ̀nà brother. láti ran àbúrò rẹ lọ́wọ́ wá ọ̀nà láti Because ran by ẹgbẹ́ rẹ God's lọ́wọ́. standard, torí gẹ́gẹ́ bí ìlànà if Ọlọ́run. God makes someone rich, nígbà tí Ọlọ́run bá sọ ẹnìkan di olówó. God wants that rich person to make others richer. Ọlọ́run fẹ́ kí ẹni náà kó sọ ẹlòmíràn di olówó jù. And the people that now become richer, tí ẹ̀ náà bá tún lówó ju òun náà God lọ. expects him to make others become the richest. ó wá fẹ́ kẹ́kọ̀ọ́ ẹlòmíràn kó tó sọ di olówó ju ara rẹ̀ lọ. That is God's practical system. eléyìí ni ìwà tí Ọlọ́run máa ń wù à ń tó fẹ́. It can happen in the house of God. ó lè ṣẹlẹ̀ nílé Ọlọ́run In bẹ́ẹ̀. politics, it can happen. nínú olóṣèlú ó lè ṣẹlẹ̀. In career system, it can nínú happen. iṣẹ́ oṣù ó lè ṣẹlẹ̀. Why am I opening our eyes to this kí ló dé tí mo mystery? fi ń sọ àwọn àṣírí yìí. God is about fún wa? to bless us. torí pé Ọlọ́run ṣetán láti bùkún I fún don't wa. want anybody to be a waster of these 30 days. mi ò fẹ́ kí ẹnikẹ́ni kókò fi ọgbọ̀n ọjọ́ yìí ṣòfò lásán bẹ́ẹ̀. This is a sermon. eléyìí jẹ́ wàásù. You need to balance these 30 days. tí o nílò láti jẹ́ kí ohun gbogbo This wà is a ní. sermon.
eléyìí jẹ́ wàásù. I need to balance this out. tèmi náà ní láti gbọ́ láti jẹ́ kí If we can ọgbọ́n do ọjọ́ it, yìí kó wà dédé tó bá If lè we can ṣe always stand for the truth, tó bá lè máa dúró fòtítọ́ ní gbogbo by ìgbà being truthful to ourselves, tá a dẹ̀ ń sọ òtítọ́ fara wa nobody will lie to you and you will believe. kò sẹ́ni tó máa parọ́ fún ẹ tó máa gbàgbọ́ That's the honest truth. eléyìí ní òtítọ́ Nobody will deceive you and you believe. kò sẹ́ni tó máa tàn ọ́ jẹ tí wọ́n náà máa gbà Nobody bẹ́ẹ̀ will confuse you and you kò believe. sẹ́ni tó máa dà ẹ́ láàmú tó máa ṣì ẹ́ lọ́nà tí wọ́n náà dẹ̀ máa gbà bẹ́ẹ̀ People of God, ẹ̀yin èèyàn Ọlọ́run it's high time àsìkò ti tó we báyìí realize the truth. láti mọ òtítọ́ This is sermon. eléyìí ní wàásù We need to preach to our destiny. ta ní láti wàásù fún àyànmọ́ wa It's very important. ó ṣe pàtàkì ó It's very, very vital. ó ṣe kókó Very important. ó ṣe pàtàkì Very, very vital. ó ṣe kókó If you can do that, tàbá lè ṣe you will èyí agree with me àgbà pẹ̀lú mi that wípé blessings will flow. pé ìbùkún á máa sàn bí odò There is no Oga anywhere. kò sí ọ̀gá níbi kankan Read your Bible. ka bíbélì rẹ Jesus Christ never portrayed himself as the master. Jésù Kristi kò sọ́ra rẹ̀ di ọ̀gá fẹ́nikẹ́ni And that o was the reason why the people who wanted to kill him nítorí couldn't ìdí identify èyí him. ni àwọn tó ń fẹ́ pa tí wọ́n lè dá mọ̀ láàrin àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ They need to tell Judas to give a sign. wọ́n látọ̀ sọ fún Júdásì pé fún wa ní àpẹẹrẹ pé òun ni Because Jesus and his 12 men dress alike. torí pé Jésù Kristi àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjìlá wọ́n máa ń And the wọ́n máa glory wọṣọ bákan upon náà. Jesus ògo tó wà lórí Jésù has naturally spread to ó all ti his wá sàn 12 sórí gbogbo àwọn disciples. ọmọ ẹ̀yìn rẹ̀ náà That is how it should be. bó ṣe yẹ kó rí rèé So Judas needs to peg Jesus Júdásì ó ní láti fi ẹnu ko Jésù lẹ́nu for the enemies to be able to identify him. kí àwọn ọ̀tá lè dá Jésù mọ̀ pé òun ni Jésù I don't know about you, èmi ò mọ̀ nípa rẹ̀ but me, I wonder when I see people doing anyhow. èmi ó máa ń yà mí lẹ́nu nígbà tí máa rí àwọn èèyàn tó kàn ń ṣìwàwù I wonder when I see families, ó máa ń yà mí lẹ́nu nígbà tí máa rí àwọn one ẹbí going to the north, one going to the tí south. kan lọ One sí go- ìlà oòrùn tí kan lọ sí ìgúúsù tí kan No, lọ sí no. àríwá kò dá It's bẹ́ẹ̀ not the devil. kì í ṣe èṣù ló ń ṣe It's eléyìí not any enemy. kì í ṣe ọ̀tá o It's not demons. kì í ṣe ẹ̀mí òkùnkùn It is ourselves. àwa là ń ṣe Whether we believe it or not, bóyá àgbà àbí àgbà we are 80% àjẹ́ akó ìjà tó pọ̀ jù of whatever happens to us. nínú ohun tó ń ṣẹlẹ̀ sí wa But this morning, ṣùgbọ́n ní òwúrọ̀ yìí you that you are watching, ìwọ tó ń wò mí you that are here, ìwọ tó wà níbí this is a sermon. eléyìí jẹ́ wàásù You need to preach your destiny. láti wàásù fún This àyànmọ́ is rẹ a sermon. eléyìí jẹ́ wàásù I need to preach to my tèmi náà destiny. ní láti wàásù fún àyànmọ́ Shall we mi rise to pray? ṣe àlè dìde ká gbàdúrà Thank you, Jesus. Amen. àdúpẹ́ fún Jésù I want you to pray in this bẹ́ẹ̀ manner. kó gbàdúrà báyìí Say, God of deliverance, pé Ọlọ́run ìtúsílẹ̀ deliver me tú mi sílẹ̀ from character that destroy destiny. kúrò ní gbogbo ìwà tó máa ń ba àyànmọ́ jẹ́ Open your mouth and talk to God. lánàá kó sọ di àdúrà God of deliverance, Ọlọ́run ìtúsílẹ̀ o deliver me tú mi from sílẹ̀ character that destroy destiny. kúrò ní gbogbo ìwà tó máa ń ba àyànmọ́ jẹ́ Deliver me, O Lord, Olúwa tú mi sílẹ̀ from character Olúwa that destroy kúrò ní destiny. gbogbo ìwà tó máa ń ba àyànmọ́ Deliver jẹ́ me, O Lord, Olúwa tú mi from the sílẹ̀ character that destroy kúrò destiny. ní gbogbo ìwà tó máa ń ba àyànmọ́ jẹ́ Deliver my children. tú àwọn ọmọ mi sílẹ̀ Deliver my family. tú ẹbí mi Deliver sílẹ̀ our church. tú ìjọba Deliver sílẹ̀ our members. tú àwọn ọjọ́ wa Deliver sílẹ̀ viewers all over tú the world gbogbo àtọ́wò from every characters kúrò ní gbogbo ìwàkiwà that destroy destiny. tó máa ń ba àyànmọ́ In jẹ́ Jesus' mighty ní orúkọ name. láti Jésù Say, blood of sọ Jesus. pé ẹ̀jẹ̀ Jésù Blood of Jesus. ẹ̀jẹ̀ Jésù Set me free tú mi from sílẹ̀ sins and kúrò sorrow. ní gbogbo ìbànújẹ́ Prayer. àdúrà Blood of Jesus. ẹ̀jẹ̀ Jésù Set me free tú mi sílẹ̀ from sins and sorrow. kúrò nínú ẹ̀ṣẹ̀ àti Blood ìbànújẹ́ of Jesus. ẹ̀jẹ̀ Jésù Set me free tú mi sílẹ̀ from sins and kúrò sorrow. nínú ẹ̀ṣẹ̀ àti ìbànújẹ́ Blood of Jesus. ẹ̀jẹ̀ Jésù Set me free tú mi sílẹ̀ from sins and kúrò sorrow. nínú ìbànújẹ́ àtẹ̀ṣẹ̀ In Jesus' ní mighty orúkọ name. láti Jésù ní àgbàdúrà Pray this prayer very well. gbàdúrà yìí dáadáa Say, every ungodly character sọ pé gbogbo àwọn ìwà tí ò bá Ọlọ́run mu in my life, nínú ayé mi die. kú Prayer. àdúrà Every ungodly character in my life, gbogbo àwọn ìwà tí ò bá In ti my Ọlọ́run mu family. nínú ẹbí mi I command gbogbo die. aláṣẹ ó yẹ kú nínú ayé mi Every ungodly character gbogbo àwọn ìwà tí ò bá ti Ọlọ́run mu in our church, nínú ìjọ wa in the life of our members, nínú ayé ọmọ ìjọ wa in the life of viewers all nínú over ayé the world, gbogbo ẹni tó wò wá I command àtàwọn die. tó gbà wá ó yẹ kú.
In Jesus' mighty name. Ní orúkọ ńlá ti Jésù ni a Say, gbàdúrà. oh Lord, Sọ pé Olúwa give me victory fún mi ní ìṣẹ́gun over my flesh. lórí ẹran ara. Prayer. Àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Oh Jésù. Lord, give me victory Olúwa fún mi ní ìṣẹ́gun over my flesh. lórí ẹran ara mi. Fún mi ní Father, ìṣẹ́gun. give me victory Bàbá fún mi ní ìṣẹ́gun over my flesh. lórí ẹran ara mi. Grant unto my children. Olúwa fún ọmọ mi ní Grant unto my ìṣẹ́gun. family Olúwa fún àwọn ẹbí mi ní victory over ìṣẹ́gun their flesh. lórí ẹran ara wọn. I pray for viewers all over Mo the world. gbàdúrà fún gbogbo tó wà káàkiri gbogbo May the Lord give me àgbáyé. victory Kí Olúwa kó fún ọ ní over ìṣẹ́gun your flesh. lórí ẹran ara rẹ. Gbogbo ẹni tó ń gbọ́ wa, kí Olúwa kó fún ọ ní ìṣẹ́gun lórí gbogbo ẹran ara rẹ. In Jesus' mighty name. Ní orúkọ ńlá ti Jésù ni a gbàdúrà. You are going to pray. Say, wherever flesh have held me down, Wàá gbàdúrà pé gbogbo ibikíbi tí ẹran ara ti dè mí mọ́lẹ̀. Holy Ghost set me free. Inú ẹ̀mí máa ń tú mi sílẹ̀. Prayer. Àdúrà ní orúkọ Jésù. Wherever flesh had held me captive, Gbogbo ibikíbi tí ẹran ara ti dè mí mọ́lẹ̀. Holy Ghost fire, Inú ẹ̀mí mímọ́. set me free. Tú mi sílẹ̀. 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 Wherever flesh Gbogbo ibikíbi tí ẹran ara have held me captive, tó ti dè mí mọ́lẹ̀. Holy Ghost, Inú ẹ̀mí set me mímọ́. free. Tú mi sílẹ̀. Set me free. Tú mi sílẹ̀. Set me free. Tú mi sílẹ̀. In Jesus' mighty Ní name. orúkọ láti Jésù ni a gbàdúrà. I prayed for a very short lady, very beautiful lady some times ago. Mo gbàdúrà fún arábìnrin kan tó rẹwà tó kúrú ní ìgbà kan rí. And I said, God will help you. Mo ní Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ You o. will get that job. Wàá rí iṣẹ́ náà gbà. But she has pride. Ṣùgbọ́n ó ní ìgbéraga. So she, on the final day of the assessment, Ní ọjọ́ tó parí tí wọ́n máa dán wò tán, she was in the, what do you call it? Elevator, what do you call it? ó wà nínú lífìtì. Ó gbé ohun tó máa ń gbé èèyàn lọ sókè. And was going to the last floor. Ó ń lọ sí òkè pátápátá tó I think gbẹ̀yìn. the building is 25 or. Ó dàbí ilé alájà márùndínlọ́gbọ̀n ní ilé náà. Along the line, Nínú ìṣẹ̀lẹ̀ yìí, another, the elevator stopped ní and a woman entered. ó débì kan ohun tó gbé ni lọ sókè yìí ó dúró. Arábìnrin kan wọnú rẹ̀. Women can be jealous of Àwọn each obìnrin other. wọn máa ń jowó ara wọn. Is that true? Ṣé òótọ́ ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni o. Are you a woman? Ṣé obìnrin lẹ́yìn ni? Is that true, women? Ẹ̀yin obìnrin ṣé bẹ́ẹ̀ ni? Wọ́n lóòótọ́ ni o. Obìnrin ti sọ̀rọ̀. Obìnrin ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni sà. Wọ́n ti sọ̀rọ̀ sókè. Bẹ́ẹ̀ ni sà. Immediately this woman entered. Lọ́gán tí arábìnrin yìí wọlé, She was of the same height with this my daughter. òun àti ọmọ mi obìnrin yìí wọ́n ga bákan náà. But you will know that this woman, she's a sophisticated, rich woman. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé eléyìí owó wà lọ́wọ́ rẹ̀, ó ti This jẹ́ ọlọ́lá. this is the confession from this my daughter. Eléyìí ni ìjẹ́wọ́ tí ọmọ mi obìnrin yìí She sọ. said when the woman entered, Ó ní bí obìnrin náà ṣe ṣàkọwọlé. others in the lift. Àwọn tó wà nínú ibi tí ohun tó ń gbé ni lọ Good sókè. morning, ma. Good morning, ma. Wọ́n Good ṣàn morning. kí pé ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà. She said she will just look at Ó her. ní kọ́ wò pé ta leléyìí. We are of the same height. Pé now. àjọ ga bákan náà ni. Though she's using gold. Òun lo wúrà. And said one spirit ministered to her. Ó ní ẹ̀mí kọ́kọ́ sọ fóun If you love yourself, pé tó bá fẹ́ràn ara rẹ̀ greet this woman. kí arábìnrin yìí ná. She said she didn't greet her. Ó dán wò kí o. That spirit ministered again. Ó ní ẹ̀mí ẹ̀ tó bá òun sọ̀rọ̀ If lẹ́lẹ́kejì. you love yourself, Pé tó bá fẹ́ràn ara rẹ̀ greet this woman. kí I arábìnrin. pray for somebody Ó here. gbàdúrà fẹ́nìkan níbí. On the day of your appointment with destiny, Ní ọjọ́ tó bá ní àsìkò pẹ̀lú your àyànmọ́ rẹ̀. destiny will not misbehave. Àyànmọ́ rẹ̀ ò ní ṣìwàwù. She said reluctantly, Ó ní pẹ̀lú agídí. the third time, Nígbà kẹta, she managed to obey. ó kàn fọgbọ́n dáhùn láti tẹ̀lé ohun tí Because the ẹ̀mí woman sọ. was standing beside Torí her. pé ará mi tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó dúró sẹ́gbẹ̀ẹ́ And rẹ̀. others in the elevator Àwọn happens yòówù tó to wà be nínú tó 4 gbé lọ men sókè. and another lady. Ọkùnrin mẹ́rin àti obìnrin All of kan. them greeted this woman. Gbogbo wọn lọ kí arábìnrin It was yìí. only my daughter that didn't greet her. Ó ní kan ṣoṣo ní But òkì the third time- arábìnrin. Ṣùgbọ́n nígbà kẹta tí ẹ̀mí yìí tó sọ̀rọ̀ fún. She now said, good morning, ma. Ó wá ní màmá ẹ káàárọ̀ mà. And the woman looked at her.
arábìnrin wa wò ó pé The owó woman ojú rẹ̀ didn't answer, kò tẹ̀ but dáhùn nod her head. ó forí dáhùn. When they arrived, Nígbà tí wọ́n dé òkè ibi tí wọ́n lọ they all came out. gbogbo wọn jáde. That's my daughter's first time of being to that office. Ìgbà àkọ́kọ́ tí ọmọ mi obìnrin máa dé ọ́fíìsì yìí rèé. So she walked to the reception, Ó lọ síbi tá a ti ń gba àlejò. and the woman happens to be the CEO of that bank. Tó jẹ́ òun ló ní iléeṣẹ́ yìí, ilé ìfowópamọ́. Went through another dimension. Òun gba ọ̀nà mìíràn. So my daughter went to the reception, Ọ̀rẹ́ ọmọ mi obìnrin yìí òun lọ sílé greeted the ìgbanilálejò. receptionist. Ó lọ bá ẹni tó ń fọ̀rọ̀. She was told to sit down. Wọ́n ní kókó jókòó. After about close to 2 hours, Nígbà tó bí wákàtí méjì. this woman came in Arábìnrin yìí wọlé wá with other top-notch bankers. pẹ̀lú àwọn ọ̀gá iléeṣẹ́. And the receptionist stood up. Ẹni tó ń gba àwọn èèyàn lálejò. Security stood up. Everybody stood up. Àwọn ọmọ àwọn My ẹ̀ṣọ́ daughter started shaking. ìgbà yìí náà ọmọ mi yìí obìnrin bẹ̀ sí ń gbọ̀n tó ń gbọ̀n dìdìdì. I'm so sure, Ó dá mi lójú wípé if not for the prayer and fasting, ẹgbẹ́ bá ń torí pé àwẹ̀ àtàdúrà tá a ti gbà. character would have succeeded in destroying Ìwà her. ara ọmọ yìí bá ti pa títí ẹ̀ jẹ́. And the woman looked at her. Arábìnrin wojú rẹ̀ ó wò ó. Have we met before? Ó dàbí ṣé a ti pàdé ṣá. Yes, ma. In Ó the ní elevator, bẹ́ẹ̀ ni ma. Yes, ma. Ní In tó the gbé lọ elevator. sókè a ti pàdé rí. Oh, yeah. Ó ní Oh. òótọ́ ni ó dàbẹ́. Without wasting time. Láì fi àsìkò ṣòfò rárá. And this is a daughter with fantastic CV. Ọmọ mi dẹ̀ sí ní àwọn tó ti kàwé gbé oyè tó ti ní àwọn àmúyẹ dáadáa lọ́wọ́. And the enemy has been using character to destroy her. Ọ̀tá tí wọ́n ń lo Destroy her. ìwà rẹ̀ láti Destroy her. bà tirẹ̀ jẹ́. I don't know if that man is in the house. Please forgive me what I want to say now. Mi ò mọ̀ bẹ́ẹ̀ arákùnrin náà wà nílé jọ̀wọ́ dáríjì ní fún After we finished the prayer yesterday, Lẹ́yìn gbà tá a gbàdúrà àdúrà ní a man àná, came to me. ẹnìkan wá bá mi. He said, Sir, Ó ní ẹ jọ̀wọ́ there sà. was one of my friends I used to help. Pé ó ní lára àwọn ọ̀rẹ́ mi kan ti máa ń ràn lọ́wọ́ tẹ́lẹ̀. But this time around, Pé ní ṣùgbọ́n ní àsìkò yìí, I used to see him in my dream. n máa rí lójú àlá mi. And the way I used to see him in Bó the ṣe máa dream, rí lójú àlá. it's like he's using my money to be doing juju. Ó dàbí kó lo owó tí mò ń fún un I've láti fi forgotten the ṣòwò. way he said it. Mo ti gbàgbé bóyá sọ. Immediately pronounced. Bó ṣe sọ̀rọ̀ yìí. The Lord opened my eyes. Ọlọ́run ṣí mi lójú. And I said to him, Mo sọ fún. this your friend carries a powerful glory. Ó ní ògo tó lágbára. But enemies are attacking him. Gbé ṣùgbọ́n àwọn àtà gbógun tì í. Do you know what he said? Ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ wọn tó sọ. He said, Papa, you Ó are ní very bàbá. correct. Ó ní ohun tẹ̀ sọ òótọ́ ni. This my friend since he finished university. Pé ọ̀rẹ́ mi láì ìgbà tó ti ṣetán nílé ìwé gíga. No job till now. Kò síṣẹ́ títí dòní. I'm talking of almost 15 years Mo ago. ń sọ ẹni tó ti parí bí ọdún mẹ́ẹ̀ẹ́dógún I sẹ́yìn. don't know. It should be maybe 10 or something like that. Bóyá ó kéré jù bí amẹ́wàá ṣá. Look at what the devil want to do again. Ẹ̀wọ̀n tí èsù fẹ́ tún lò The fún. devil tó fẹ́ ṣe wants to fún. block him. Ó fẹ́ dì lọ́nà. Block him from reaching his helpers. Ó fẹ́ dì lọ́nà kó má lè dé ibi tó máa ti rí ìrànlọ́wọ́ The gbà. devil want to create enmity Èsù ọ̀tá fẹ́ dá ọ̀tá sílẹ̀ between him and his helper. láàrin òun àtẹni tó ràn This is lọ́wọ́. what has affected many of Ohun us. tó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wa rèé. If not for the fact that I'm spiritually inclined. Bí o ṣe dájú pé mo jẹ́ ẹni tó wà nínú ẹ̀mí. Had it been, this man went to a fake pastor, a fake Ẹgbẹ́ alpha. arákùnrin yìí ó lọ bá àwọn olùṣọ́àgùntàn tó jẹ́ òkùnkùn dùn tó jẹ́ ayédèrú. He will just tell him, don't help him again. Olórí burúkú ni, don't Wọ́n á help kàn him ní pé again. olórí burúkú máa kó kó I bá pray ẹ. for you. Má ràn lọ́wọ́ mọ́. Mo gbàdúrà fún ọ. Where you supposed to be helped, Ibi tó yẹ kó ti rí ìrànlọ́wọ́ gbà. that enemies have destroyed you, Tí ọ̀tá ti bà ọ́ jẹ́ that enemy níbẹ̀. have spoilt you, Tí ọ̀tá ti bà tiẹ̀ and the jẹ́ shout of níbẹ̀. your three Bó ṣe máa perfect, ṣàmì let God rise and fight for Ṣé you. olódìdè kó tẹ̀ fọ́ níbẹ̀? He confirmed it. Òun náà ó jẹ́wọ́ He pé said, òtítọ́ ni. Papa, you are very correct. Ó ní ohun tẹ́ sọ òtítọ́ ni bàbá. Nothing to show for his life. Kò sí ohunkóhun tó lè fi hàn nínú ayé Every rẹ̀. month I give him money, I help him. Gbogbo tó tún bá ti parí máa fún lónìí máa ràn But lọ́wọ́. I'm surprised when I started seeing him Jésù mọ́ yà mí in lẹ́kọ̀ọ́ ní another èrí lójú dimension in my àlá. dream. Ní ọ̀nà mìíràn lójú àlá. This life,
ẹ̀yin ará ayé yìí It's more than what you thought. ó ju ohun tí ẹ lérò lọ o. There are powers. Ó ní àwọn agbára kan. There are forces. Ó ní àwọn ipá. There are spirits. Ó ní àwọn ẹ̀mí. That is beyond what human being can explain. Tó ju ohun tí èèyàn lè fẹnu sọ lọ. Except if you are spiritual. Àyàfi tó bá jẹ́ ní ẹ̀mí. And there is why try as much as possible to always stand for the truth. Nítorí ìdí èyí gbìyànjú kó bẹ̀rẹ̀ sí máa dúró fún ohun tó jẹ́ òtítọ́. The Bible says you shall know the truth. Bí èlì sọ pé èyí yóò mọ òtítọ́. The truth shall set you free. Òtítọ́ yóò sọ yín di What òmìnira. guarantee liberation Ohun tó fún ènìyàn ní òmìnira. is nothing but the truth. Ó ní òtítọ́. That is why many people call their mother witch. Nítorí ìdí èyí lọ pẹ̀lú ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn sọ pé ìyá àwọn àjẹ́ ni. That is why many husbands call their wives witch. Nítorí ìdí èyí ní ọ̀pọ̀lọpọ̀ ọkọ sọ pé ìyàwó mi ti gbàjẹ́. Because of manipulation. Nítorí àwọn àlùpàídà. But you have to be very careful. Ṣùgbọ́n o ní láti ṣọ́ra gidigidi. If you have a godly character, Tó bá ní ìwà tó dára bíi ti they Ọlọ́run. will try, but they will fail. Wọ́n á gbìyànjú ṣùgbọ́n wọ́n á kùnà. Close your eyes. Di ojú rẹ báyìí. Stretch your two hands. Nawọ́ rẹ méjì síwájú. I pray for everybody Mo here. gbàdúrà fún gbogbo èèyàn tó wà níbí. Every strange spirit in you, Gbogbo ẹ̀mí àjòjì tó ń gbénu rẹ. I command them to come out and be roasted by fire. Oníkan jáde kó gbiná. Every mark of the enemy on me, Gbogbo àmì ọ̀tá lára mi. on you, Lára rẹ. blood of Jesus, Ẹ̀jẹ̀ Jésù. wipe them off, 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 in the name of God. Orúkọ Jésù. You character that destroy destiny Ìwọ ìwà tó ń ba àyànmọ́ jẹ́. in our lives, Nínú ayé wa. I command, Mo pa láṣẹ. be roasted by fire, Ó yá, by jóná. fire, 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 Jóná. in the name of Orúkọ Jésù. because you are here this morning, Torí pé wà níbí ní òwúrọ̀ yìí. devil like it or not, Èṣù fẹ́ èṣù kan. nothing will take you back again. Kò só tó máa dá padà sẹ́yìn wọ́n. Nothing will stop you from fulfilling destiny again. Só tó máa dá dúró láti máa mú májẹ̀mú àtìlẹ́rẹ́ Ọlọ́run ṣẹ mọ́. Anything, Ohunkóhun. any character Ìwàkiwà. that will destroy our destiny, Tó máa bá àyànmọ́ wa that will jẹ́. destroy our testimony, Tó máa bá ẹ̀rí wa that will jẹ́. destroy our lives, Tó máa bá ayé I wa command it jẹ́. to be roasted by fire, Holy Ghost, by bínú. fire, Bínú. by fire, Bínú. by fire. Bínú. It is done. Ó ti ṣe é ṣe. I impart unto our spirit, Mo gbìn sínú ẹ̀mí wa. soul and body, Ẹran ara àti ẹ̀mí. godliness with contentment. Ìtẹ́lọ́rùn àti Ìwà bí Ọlọ́run. ìwà bí Ọlọ́run àti ìtẹ́lọ́rùn. Receive it in the name of Jesus. Gbà á lórúkọ Jésù. Godliness with contentment. Ìwà bí Ọlọ́run. Receive it in the name of Gbà Jesus. á. I am hearing this in my spirit. Mo ń gbé ilé nínú ẹ̀mí mi. Ènìyàn mẹ́ta. 3 people yẹ. Somebody is here. Àwọn kan wà níbí. And I pray Mo for every one gbàdúrà of us. fún gbogbo wa. 3 major people Àwọn èèyàn mẹ́ta pàtàkì. that will guarantee your total turnaround. Tó máa fi That will ìyípadà ayé rẹ guarantee your sílẹ̀. total breakthrough. Tó máa fi That will àṣeyọrí guarantee rẹ. your total success. Tó máa mú ọ ṣe àṣeyọrí. As you step out this Bó morning, ṣe máa jáde go lówùúrọ̀ and yìí. meet them. Go Lọ́pàdé wọn. and meet them. Go Lọ́pàdé wọn. and meet them. Go Lọ́pàdé and wọn. meet them. Go Lọ́pàdé and meet wọn. them. Go and meet them. Go and meet them. Go and meet them. It Lọ́pàdé is wọn. gone. Ó ti ṣe é ṣe. In Jesus' mighty Lórúkọ name. láti Down your Jésù. hands together for the Holy. Àtẹ̀wọ́ fún ẹ̀mí mímọ́. Thank you, Jesus. Àdúpẹ́ Jésù Kristi. Amen. Àmín. Please, if you had a nightmare overnight, Jọ̀wọ́ wọ́n tó bá ní àlá tó dẹ́rù bà ọ́ ní àṣálẹ́ don't àná. be afraid. Má jẹ́ kẹ́rù bà ọ́. It was due to the deliverance. Ó wáyé nípasẹ̀ Don't be ìtúsílẹ̀ tó afraid wáyé. at all. Má jẹ́ kẹ́rù bà ọ́ rárá. I'm very happy for everybody. Inú mi dùn fún gbogbo ènìyàn. Our testimonies are unstoppable. Ẹ̀rí wa kò sóto In máa dá Jesus' dúró. mighty name. Lórúkọ láti Jésù. I pray for everyone giving offering this Mo morning. gbàdúrà fún gbogbo ènìyàn tó ń fi ọrẹ sílẹ̀ lówùrọ̀ yìí. Abraham blessings. Ìbùkún Ábúráhámù. Isaac prosperity. Ìṣeré Ísákì. Judas riches. I mean Jacob riches. In the name of Ọlá Jesus. Jákọ́bù lórúkọ Jacob Jésù. riches.
Isaac prosperity, Abraham blessings. In the name of God the Father, in the name of God the Son, in the name of God. As you are dropping it, let heaven be open and let showers of blessing begin to drop for you. In Jesus' mighty name. And you are here, you have nothing to give. As today marks the end of October, today marks the end of your lack. The Lord will bless you and prosper you. In Jesus' mighty name. The grace in fellowship, the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be and abide with us now and forevermore. Surely, God, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the Lord forever and ever. Amen. Don't miss this evening. It's going to be awesome. Open heaven. The Lord will open our heaven. Jesus' name. God bless you. Have a wonderful weekend. Good man. Come to the altar for the hall.